Àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù ọkùnrin la da àwọn àgùntàn àti àwọn ewúrẹ́ bàbá wọn ìpìlẹ̀ Ṣíṣẹ́mù. Ìjọ kan, Ísírẹ́lì sọ fún Jósẹ́fù pé àwọn ẹ̀gbọ́n rẹ̀ wọn ọkùnrin ń da àwọn àgùntàn àti àwọn ewúrẹ́ ìpìlẹ̀ Ṣíṣẹ́mù. Mọ̀ rán ẹ sí wọn. Jósẹ́fù sì sọ pé ọ̀dà máa lọ. Àbá rẹ̀ sì sọ fún pé lọ wo àlàáfíà àwọn ẹ̀gbọ́n rẹ̀ wọn ọkùnrin. Àwọn àgùntàn àti àwọn ewúrẹ́ fẹ́ sì padà wá ròyìn mi. Ó sì rán Jósẹ́fù lọ láti ìsàlẹ̀ Hébọ́rọ́nì. Jósẹ́fù sì lọ ìpìlẹ̀ Ṣíṣẹ́mù. Ọkùnrin kan sì pàdé rẹ̀ ìgbẹ̀yẹ rìn káàkiri inú oko. Ó sì béèrè ọ̀fù pé kóńgbò. Ó sì dáhùn á sì sọ pé ń gbọ́ àwọn ẹ̀gbọ́n mi wọn ọkùnrin. Ṣé o lè jíye ibi yẹn gbé tí ń da àwọn àgùntàn àti àwọn ewúrẹ́ wọn mi? Ọkùnrin náà sì dáhùn á sì sọ pé wọ́n ti kó ibi. Mo sì gbọ́ ìgbẹ̀yẹ wọn sọ pé ẹjọ́ fà lọ ríra Dótánì. Jósẹ́fù sì lọ gbọ́ àwọn ẹ̀gbọ́n rẹ̀ wọn ọkùnrin. Ó sì lọ rí wọn í Dótánì. Àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù ọkùnrin sì rí òkèèrè ìyè ń bọ̀ fún tó ìdí ọ̀dọ̀ fún wọn. Wọ́n sì ń gbìmọ̀ ti ṣekú pa. Wọ́n sì ń sọ fúnra wọn pé alálà ní bọ̀ yẹn ọ̀yà sẹ́yìn ẹjọ́ fà pa fọ́sì jù síná ọkàn iná wọn kò tó ìgbémi. Àá sì sọ pé ẹran oko burúkú kan lọ pa jẹ. Àá sì wo ohun yọ̀hún àlá rẹ̀ mọ́dàn. Ìgbẹ̀yẹ Rúbẹ́nì gbọ́ ẹran ń gbọ́ àti gba Jósẹ́fù sílẹ̀. Ó sì sọ pé ká má pa. Ó sì tó ṣe ọ̀fúnkọ́ á sọ pé ẹ má ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ jù síná kòtò ìgbémi yóò wọ ọ́gì jù yẹn. Àmọ́ ẹ mọ́ fọwọ́ kàn. Èrò kan rẹ̀ li pé fọ́gbà Jósẹ́fù sílẹ̀ á sì dá padà lọ́dọ̀ àbá rẹ̀. Ìgbẹ̀yẹ Jósẹ́fù dé ọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n rẹ̀ wọn ọkùnrin. Wọ́n sì mú àgbà ẹ̀wù yíyá ìyọ́wọ̀ kọ́ ọ̀ràn fún. Á sì jù síná kòtò ìgbémi. Òfólí kòtò náà sì wọ̀, omi ò sì sí nẹ̀. Èyí náà wọ́n sì jókòó àti fún jẹun. Wọ́n sì gbójú sókè. A rí àwọn oníṣòwò àwọn ọmọ Ísímáẹ́lì ìyè ń wọ́bọ̀ láti ìpínlẹ̀ Gáládì. Àwọn ràkúnmí wọn sì rú àwọn ohun olóòórùn dúdú eríṣiríṣi ìyè wọn ń kó lọ orílẹ̀-èdè Éjípítì. Júdà sì sọ fún àwọn ẹ̀gbọ́n tàbúrò rẹ̀ wọn ọkùnrin pé èrè èsì máa jẹ́ fóni ipa pípa ọ̀búrò wa ọkùnrin á sì bo ẹ̀jẹ̀ rẹ̀ mọ́lẹ̀ ká kúkú ta fún àwọn ọmọ Ísímáẹ́lì. Àmọ́ fọ́mọ́ fọwọ́ kan ìtorí pé àbúrò wa ọkùnrin là ẹ̀jẹ̀ kọ̀ṣó náà ló sì jẹ́ pẹ̀lú wa. Àwọn ẹ̀gbọ́n tàbúrò rẹ̀ wọn ọkùnrin sì fọ̀rọ̀ mọ́. Ìgbẹ̀yẹ àwọn oníṣòwò ará Mádíánì sì ń kọjá lọ. Wọ́n sì fa Jósẹ́fù jáde kó o ná kòtò ìgbémi. Á sì ta fún àwọn ọmọ Ísímáẹ́lì ogún owó idẹ. Àwọn sì mú lọ orílẹ̀-èdè Éjípítì. Ìgbẹ̀yẹ Rúbẹ́nì padà lọ ìdí kòtò ìgbémi náà. Kò sì torí Jósẹ́fù inẹ̀. Ó sì fa àwọn aṣọ rẹ̀ ya láti lè fún ìrẹ̀wẹ̀sì ọkàn rẹ̀ hàn. Ó sì padà la bá àwọn àbúrò rẹ̀ wọn ọkùnrin. Á sì sọ fún wọn pé ọmọ náà tó síbẹ̀ kí mọ̀ ṣe sísẹ̀yìn. Àwọn ẹ̀gbọ́n tàbúrò Jósẹ́fù ọkùnrin sì dùbú itú kan. Á sì mú ẹ̀wù Jósẹ́fù á rí sínú ẹ̀jẹ̀ itú náà. Wọ́n sì fún ẹ̀wù yíyá yìí náà ránṣẹ́ sí àbá wọn. Á sì sọ fún pé ìhun yẹ ríre ìyẹ́wò bó bá jẹ́ ẹ̀wù ọmọ rẹ̀ ọkùnrin lọ àbí kò jóhun. Jákọ́bù sì dá ẹ̀wù ọmọ rẹ̀ ọkùnrin mọ̀. Á sì sọ pé ẹ̀wù ọmọ mi ọkùnrin lọ ẹran oko burúkú kan ti pa jẹ. Ó ti fa Jósẹ́fù ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Jákọ́bù sì fa àwọn aṣọ rẹ̀ ya. Á sì wọ aṣọ ọ̀fọ̀. Ó sì wọ iná fọ ọmọ rẹ̀ ọkùnrin fún ìgbà pípẹ́. Gbogbo àwọn ọmọ rẹ̀ ọkùnrin àti gbogbo àwọn ọmọ rẹ̀ obìnrin sì wọ́ tù iná. Àmọ́ ọkọ̀ ìtùná á sì sọ pé iná fọ̀ ni mo wọ̀ àfùmálà bá ọmọ mi ọkùnrin ìsà òkú. Jákọ́bù sì tán sọkún Jósẹ́fù. Àwọn ará Mádíánì sì ta Jósẹ́fù sí orílẹ̀-èdè Éjípítì fún Pótífárì ọ̀kan nínú àwọn ìjòyè Fáráò. Ìyọ́ sì tọ́jẹ́ eléri àwọn yẹn ń ṣọ́ ọba.